Arugbo ọjọ́, arugbo ọjọ́, arugbo ọjọ́, Ọlọ́run májẹ̀mú, ìgbàlà wa, arugbo ọjọ́ ló jẹ́. Arugbo ọjọ́, arugbo ọjọ́, arugbo ọjọ́, Ọlọ́run májẹ̀mú, ìgbàlà wa, arugbo ọjọ́ ló jẹ́. Májẹ̀mú ìṣáájú kò bá ti ní àbúrò, àkìbá máa ti wá ayé fún májẹ̀mú tuntun. Nítorí pé ohun ètùtù lẹ́bọ̀, ohun ètùtù lẹ́bọ̀, ohun ètùtù lẹ́bọ̀, ohun ètùtù lẹ́bọ̀, láì sóhun ètùtù ẹbọ ò lè fi, ẹbọ ò lè gbà ó. Ohun ètùtù lẹ́bọ̀. Ọ̀rẹ́ la ó mọ̀, ọ̀rẹ́ la ó máa ṣe. ọ̀rẹ́ la ó mọ̀, ọ̀rẹ́ la ó máa ṣe. ọ̀rẹ́ la ó mọ̀ ṣe. ọ̀rẹ́ la ó máa ṣe. ọ̀rẹ́ la ó mọ̀ ṣe. ọ̀rẹ́ la ó máa ṣe. ọ̀rẹ́ la ó máa ṣe. Àdìgún, téèyàn bá nírú rẹ mẹ́fà lò àwọn ìjọba sì mọ̀ ọ́ sanwó. Ṣé lóòótọ́? Àdìgún kí n máa tán sọ̀rọ̀ ọmọkùnrin tó ń wò yìí gbogbo tó yẹ kó fi ga láyé ẹ̀ Ọlọ́run wa fi sọ̀pọ̀lọ̀ sí lórí. Wá gbà yín tí o, wá gbà yín. Àdìgún, O ti gbà àwọn jèmi lọ o. ọ̀sẹ̀ máa ń sẹ́nu wọ̀ ìwọ náà ó ga ó fọgbọ́n lẹ̀. Tó tẹ̀lé agùnmáníyè Àdìó ó ti tún bú mi. Farabalẹ̀ sọ̀rí afẹ́ sìnkì. Tá a bá dé agbègbè tá a fẹ́ máa mú ẹmu tá a fẹ́ mú léde àmúdásà nítorí pé ẹmu tá a mú lánàá wọ́n parọ́ ẹmu yà wọ́n bọ́bà. Ṣé lóòótọ́? Ìbá dá lára mi ni. Àmọ́ káàsì máa wá láàzì má gbàgbé o. Mo gbọ́dọ̀ lọ ṣọ́ Adéṣẹwà ọmọ ọba o. Torí wọ́n ní mò ń jẹ́ ọ. Ṣé o ti ń fọ́ ọmọ ọba tẹ́lẹ̀ ni? Tó tó ń padà ẹ̀yìn ni. Gbérago. Ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ ti ọ rí. Ẹ kó lọ yọjú sí olólùfẹ́ rẹ. Èmi ò mọ̀. Ngbà tí bàbá rẹ ti fi ọ ránṣẹ́ sóko ibi tí wọ́n ti jẹ gbèsè tí ọ lọ ṣiṣẹ́ ó lè mọ bá ti dán. Kò lè mọ bá ti bá ìjọba tẹ̀ dínkù. Ó ti fi ọwọ́ tẹ́lẹ̀ láì. Sọmọ gbọ́dọ̀ ló dáa bẹ́ẹ̀. Àgọ́ bí ti ń jíjà rẹ o. Yóò máa fún mi kú o. Ìwọ tó ga tó fọgbọ́n lẹ̀ àti ẹ̀gbọ́n tiẹ̀ ẹni tó wá kúrú tóun àtọkọ́jọ́ wá wà nílẹ̀ kò wá lọ́gbọ́n. Ẹ̀rínú. Ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ọ̀gá. Ọ̀rẹ́ mi, máa rí kó máa yan. Ìwọ ló sábà yìí. Ẹ bó ṣe mọ̀ ẹ bá tún bá. Adéṣẹwà sákìlà kọ́ ọba tóbi ọjọ́ mẹ́ta o lábẹ́ pé mo di ọlọ́nà. Adéṣẹwà mọ̀mọ́ wá rò bóyá èmi ò wá gbé ọ sílé ìmọ̀ fi ọ ṣiṣẹ́ o ìwọ ló gbé mi lọ́kọ torí pé nígbà tí Ọlọ́run parí iṣẹ́ rẹ̀ tọ́lọ́run parí iṣẹ́ rẹ̀ gbogbo àwọn áńgẹ́lì tí wọ́n ń ṣiṣẹ́ àtàwọn tó wà ní ilé ọdún gbogbo wọn lọ wálé látòkè òkun àwọn áńgẹ́lì ọ̀run tí wọ́n wá parapọ̀ tí wọ́n wá dá ọ sọ́rí kí n má parọ́ bọ́ọ̀sì wáyé kan tí ẹ sọ pé o ti gbà kálọ̀ tí ẹ ti gbà kí n bẹ̀rẹ̀ sí wá dára bí lọ́wọ́ àwọn ọ̀rẹ́ mi bí wọ́n ṣe wà ẹ̀wù tí èyí tó wà lọ́wọ́ yẹn ẹ̀wù tó wọ̀ yẹn èmi mo yá wọn èyí tó dé fìlà yẹn fìlà gbogbo nǹkan tó wọ̀ ó wà ìgbéraga kọ́ Ọlọ́run bù mí ni mi ò fi ń ṣègbéraga wò mí ó yá kéèyàn rírù mi kó sọ pé òun lọkùnrin mo mọ̀ pé o ti gbọ́ o ti gbà ó yá já máa relé. Àkàn wà bí kí ló kọ. Àkàn ó ní olówó ọmọ olówó àdúgbò wa. Ó dàbọ̀. Jẹ́ kí n fi ìkíní kan yé ẹ. Òkun ni wọ́, ọ̀sàrè ni. Elédùà sì dá òkun
àti ọ̀sà sáyè mi òkun á máa hóró ọ̀sà máa ṣe jẹ́jẹ́jẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ sórí pé nǹkan méjì tó yàtọ̀ tá a lè papọ̀ ní kò dọ́gba àti pé ọmọdé ara mi sì ní mi ṣe tá àti lọ́kọ torí náà tó bá tiẹ̀ wá ju abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà ibi pẹlẹbẹ náà ni ó fi lélẹ̀ ìfẹ́ o. àdìsàn mọ̀mọ́ sí báwọn. àwọn ẹni tí ò mọ abẹ̀bẹ̀ jù sókè ni máa ń jẹ́ ọmọ jù kọ́ mọ́ fi pẹlẹbẹ lélẹ̀ sọ́ọ̀rì tí ń bá ilé jù jẹ́ ó fi òjòrò lélẹ̀ ó yá kákó sọ pé ọ̀sà mímí àbí Àkànó okun lèmi. Àkànó mo ti gbọ́ tiẹ̀ gbọ́ tèmi náà lórí ọ̀nà. ayi ọ̀rẹ́ wa kí ni ó ti gbà bàbá Kẹ́mi ó tiẹ̀ ti gbà ní ìfẹ́ bí ẹ fara balẹ̀ àtìgbà tí mo ti sọ̀rọ̀ yín ni mo ti rí pé nǹkan kan ti ń dín lára mi. ọ̀rẹ́ mi bá padà lẹ́yìn ìgbà tí mo ti ń sọ̀rọ̀ yín mo rí pé nǹkan kan ti ń dín lára mi. bí ti báwo. lókè odò ń jò ní ìgbà tí wọ́n ń pín oyè èmi àti yẹn lájọ lọ wọ́n ní wọ́n ó fi mi joyè níbẹ̀ ìgbà tá a jọ débẹ̀ wọ́n padà lé mi lọ lé ni. olórí burúkú ni. ọ̀rọ̀ tó tún wá dùn mí jù mo tún wá kó ẹ̀yìn ẹlẹ́sẹ̀ òsì méjì a tún wá dòde òde obìnrin sẹ́mọ̀ pé adéṣẹ́wà ti sọ̀rọ̀ sí mi. ó sọ pé òsì rẹ fẹ́. gíní ó lóun ò gbà àmọ́ ṣá o kì í má tàn yín ewu lẹ́nu awo ń wo bí ti báwo. ohun tí ò jẹ́ kádìyẹ ọmọ tán láàrin èmi àti adéṣẹ́wà àjọ fi yẹra wa. ohun tẹ́mi èmi Àkànó mo fẹ́ fi adéṣẹ́wà dábí àrà. ó fẹ́ fi àjùlọ kó fi hàn. ẹni tó ju ni lọ ó lè ju ni nù. Àkànó kọjá fẹ́ ṣe yóò ní a máa lẹ́yìn o. ọ̀nà bo ni. kí ló lẹ́yìn. ibi tá a ti. ló lẹ́yìn fún ọ ní ṣùgbọ́n. já máa lọ. ilé ẹlẹ́yìn ọ̀sẹ̀ yóò fi parí ní ìmọ̀ràn ẹ̀mú fún ọ. ìmọ̀ràn ẹ̀mú fún ọ. ó mọ̀ ọ́ jáde. Àwẹ̀lé ṣé o gbọ́ nǹkan tí Àkànó sọ fún ọmọ lẹ́nu ìgbà? ó fi ṣe wà lóòótọ́ ni o ó yẹ ká lọ fi ọ̀rọ̀ yìí tó kábíyèsí létí ni o. ǹjọ́ lè tó yẹn ṣe ọ̀rọ̀ Àkànó ilé tó ìrọ̀rọ̀ tiẹ̀ tó nǹkan tá a yàn ó lẹ́nu lórí bí ìtajà fọkàn eré ló ń ṣe ìdí àná. májẹ̀mú ìṣáájú kó bá ti ní àbúrò àkìbá máa ti wá ayé fún májẹ̀mú tuntun. nítorí pé ohun ètùtù lẹ́bọ̀ ohun ètùtù lẹ́bọ̀ ohun ètùtù lẹ́bọ̀ ohun ètùtù lẹ́bọ̀ láì sóhun ètùtù ẹbọ ò lè fi ẹbọ ò lè gbà ohun ètùtù lẹ́bọ̀ àti ewúrẹ́ wa àmàgùtàn wa. kábíyèsí aláṣẹ òkèlè bí a bá ní ká pé bí ti rí wá bí ti rí rè o kábíyèsí ṣé ò yẹ kí balógun ti dé. ẹ máa wò ṣé ti balógun ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ rẹ kò tó nǹkan kan ayé àdásí ó ti tó bí ọjọ́ mélòó kan tí mo ti ń ṣàkíyèsí rẹ̀ mo rí i pé ó ti fẹ́ mọ rẹ̀ ó ti fẹ́ mọ rẹ̀ àmọ́ àwa lè torí pé balógun ọ̀wá ká dá ètò ìlú ṣíṣe dúró kò ṣeé ṣe ẹnìkan sọ èyí kú kọ́ bọ́jọ́ ọjà kò ṣeé ṣe. abẹ́ ẹ̀ gbọ́ mi ẹ̀yin tó wá kù ẹ̀yin ní kí ẹ má gbòjẹ̀gẹ́ ẹ̀ gbọ́ mi mo mọ̀ pé kò sí ẹni tó bá dúró ti ìlú oníkòkò wa yìí tí àwọn alálẹ̀ ò ní gbé bẹ́ẹ̀ ni ṣe ti gbọ́ ẹ mọ́ rẹ̀wẹ̀sì. kábíyèsí ẹ jánà torí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mò ń wo balógun ó dàbí ẹni pé ọ̀rọ̀ balógun ó ti fẹ́ ní kọ́lọ́fín nú. ó dàbí ẹni pé ó ti ní kọ́lọ́fín nú. ẹnìkan ṣe èkú kọ́ bọ́jọ́ ọjà
ẹ̀yin olóyè tó kù ẹ̀yin ni ẹ ṣe gírí ẹ mọ̀ káàárẹ̀ ṣe ti gbọ́ kò sẹ́ni tó dúró ti ìlú oníkòkó yìí táwọn alálẹ̀ ò ní dúró tì ẹ gbọ́ mi báwọn yóò sì dáa fún wa. ẹ kí gbogbo nǹkan máa lọ lẹ́tọ̀ọ́ tó tẹ̀lé. Kí ló ṣe Adéṣẹwà ọmọ mi? Adéṣẹwà kí ló ṣe kí ló fi ṣe? Nígbà tá à ń bọ̀ tá a tún ń bọ̀. Kí ló ṣe nígbà tá à ń bọ̀? Kábíyèsí ẹ má dá lóhùn jẹ nígbà tá à ń bọ̀ Adéṣẹwà wá pariwo bó ṣe ṣubú nìyẹn. Adéṣẹwà Adéṣẹwà kí lẹ fi ṣe. a fi kankan ṣe. ẹ fi kankan ṣe. Kábíyèsí Adéṣẹwà kábíyèsí ẹ wo Adéṣẹwà tálẹ̀ pàdé kí ló ṣe ọmọ mi? ẹ ní sùúrù ẹ ní sùúrù ọmọ ọwọ́ kan ikú lójú ọwọ́ bẹ́ẹ̀ lọ́mọ ìtọ́wọ́ oníkọlà á kù ẹ̀ṣọ́ gbéra ní wàrà ṣàṣà kọ́ tọ́ gbélé yan fà lọ sọ fún un pé mo ní kó yọjú sí lẹ́yìn òṣọ́kà sọ́gbọ́ ẹ̀yìn tí ẹgbẹ́ wọlé kò sí olórí fi ọkàn rẹ balẹ̀ kò sí Adéṣẹwà Adéṣẹwà àwọn alálẹ̀ ò ní gbà. Adéṣẹwà ẹ bá mi gbé dáadáa. ọmọ mi Adéṣẹwà. Kábíyèsí irú èèmọ̀ wo leléyìí gan fẹ́ yé mi o àmọ́ ẹ má jẹ́ àti ìgbẹ́jẹ́ ara wa gbóná kọjá yìí ẹ jẹ́ kí gbélé yan fáwọn dé nígbà ọba dé ó dá lójú pé àwọn alálẹ̀ ò ní fi á sílẹ̀ wọn ní jẹ́ àjìyà ẹ ti gbọ́ ẹ fà pẹ́rẹ́ sí lóko. Kábíyèsí wọ́n sì pa àwọn ń bọ̀. ó kó ń bọ̀ ọ̀ya wọ́n ní gbélé yan fá ń bọ̀ àjẹ́ bọ́bá jẹ́ báwọn ẹ kúkú dúró kọ́kọ́ jọba wa. Adéṣẹwà. Kábíyèsí o kábíyèsí gbélé yan fá. mo sì fìlà fún orí adé o. orí adé kí ọ. Kábíyèsí. orí adé kí ọ. àwo tó mọ yóò gbinú kára. Kádé ó pẹ́ lórí o kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Kábíyèsí ẹ̀sìn ọba àjòkó pẹ́ sẹ́ẹ̀rí ìrùkẹ̀rẹ̀ àdàbẹ́rẹ́. Kábíyèsí mo rí oníṣẹ́ yín ṣé ò sí. àwo Kábíyèsí. ohun àgbà mi ìyẹn náà láwà èmi àti àwọn olóyè ni àti ń jíròrò bí ìlú ó ti tẹ̀síwájú ṣàdédé ni wọ́n gbé ọmọ mi Adéṣẹwà ni wọ́n gbé e dé dìgbàdìgbàdìgbà èmi ló dé apè é kò jẹ́ agbé e kò gbé ni mo bá ránṣẹ́ sí ọ pé kó wá bá ń wò torí pé iná ọmọ gbọ́dọ̀ jó mi. Odò Kábíyèsí. Ọmọ ọwọ́ kan èkú lójú ọwọ́ bẹ́ẹ̀ ni ọmọ ẹsẹ̀ èkú lójú ẹsẹ̀. Kábíyèsí bíná bá kú á fi eérú bojú bọ́gẹ̀dẹ̀ bá kú á sì fọmọ ẹ̀ rọ́pò báládùn ò wá sí ilé ọmọ ẹni ní jogún ẹbú. Kábíyèsí wọ́n ní bó bá rú ni lójú abilẹ̀ léèrè. Ifá ẹlẹ́rìí ìpín asọ̀rọ̀dayọ̀ Kábíyèsí ìlú oníkòkó ń ló wà nù ìṣòro àwọn ayé fẹ́ fi náà mọ́jú. Ifá ẹlẹ́rìí ìpín asọ̀rọ̀dayọ̀ làáhàn mi báyìí ni bàtà ké ló tù fẹ́ o iwájú Ifá ọgbọ́ ẹ̀yìn Ifá ọgbọ́ olùmúlọ̀tún olùkọ̀rọ̀ lòsì àárín Ifá ìta gbangba ọ̀run bá a fẹ́ mọ́ olójú aríran èyí tá a bá fẹ́ báyìí ló ń wò. Ọ̀wọ́n rí sógbè ogbè sọ̀wọ́n rí. N ló dífá fọ́rùnmìlà lọ́jọ́ tí baba ń tìkọ̀lé ọ̀run bọ̀ wá sílé ayé wọ́n ní kí baba rúbọ baba sì rúbọ. Kábíyèsí ohun tí Ifá yìí ń jẹ́ kó yé mi ni pé kí ara Adéṣẹwà ọmọ yín tó lè yá àfi kẹ́ ẹ rúbọ kàǹkà tí ń kagún láyà lára rẹ̀ bá já. ọ̀dà náà àwọ̀ kí ni ohun ẹbọ kí ni ohun ètùtù pẹ̀lú. ẹ jẹ́ ń bi Ifá ohun ẹbọ àti ohun ètùtù. Ifá ẹlẹ́rìí ìpín Kábíyèsí ń béèrè lọ́wọ́ rẹ pé kí ni ohun ẹbọ àti ètùtù.
kábíyèsí Ifá ní ẹ ra akọ màálùú dúdú tí ò ní àbàwọ́n kankan. Akọ màálùú dúdú. Bẹ́ẹ̀ ni kábíyèsí. Tí wíwọ́n epo ní àbá ìrówó rà. Kódà kí Ifá béèrè 100 màálùú ṣíṣe ni. Kára ọmọ mi fi yá. Àwo. Mo ti ẹ̀ jẹ́rìí yín kábíyèsí. Kò wá tán síbẹ̀ o. Àti ọ̀pọ̀lọpọ̀ epo àti obì lẹ́bọ́ bá fín lẹ́bọ́ bá dà lẹ́bọ́ bá dà jùlé ọ̀run kẹrẹrẹ. Ṣùgbọ́n ẹ wá gbọ́ eléyìí o, lẹ́yìn ìgbà tí a bá pèsè ẹbọ yìí tán ẹ̀jẹ̀ Adéṣẹwà kan ní ògbé kí ara rẹ̀ tó lè yá. Ẹ̀jẹ̀ Adéṣẹwà. Bẹ́ẹ̀ ni kábíyèsí Adébọ̀wálé tí í ṣe ẹ̀gbọ́n Adéṣẹwà òun ni yóò bá gbé ẹbọ lẹ́yìn tó bá ti gbé ẹbọ lọ láti lọ fi tún àwọn àgbà nínú lára Adéṣẹwà bá yá níjó bá yá. Àmọ́ àwo Adébọ̀wálé tí Ifá ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí kò sí nílẹ̀ yìí. Kábíyèsí ẹ̀ ń kéwe mébẹ́yìn lẹ bí Adébọ̀wálé mébẹ́yìn lẹ fi ránṣẹ́ síbi tó lọ ẹ ránṣẹ́ pé kó máa bọ̀ nílé láti wá bá àbúrò rẹ̀ gbé ẹbọ kóhun tó ń bá lè tán lẹ̀. Kábíyèsí tẹ́ ẹ bá ti lè ṣe eléyìí a jẹ́ pé ara Adéṣẹwà yá Ifá ṣetán tí ń relé o mo rí yín ná kábíyèsí. Wọ́n ránṣẹ́ sí ọ. Ẹ ṣé kábíyèsí àwọn ń relé o orí adé òbí ẹ̀yin olóyè ẹ kú iṣẹ́ ìlú o. Kábíyèsí àwọn àgbà bọ̀ iṣẹ́ ò bá pẹ́ Akọrọ mọ̀jẹ̀ akọrọ oníṣẹ́ rẹ̀ ti jẹ́ o ìlérí tó lé sí ọmọ bá ń sì toro nígbà tá àná ọmọ bá ti ṣubú síbẹ̀ o àṣírí ẹ̀ tuntun tó o bá jáwọ́ tó o bá tètè lọ tú sílẹ̀ ará ìlú gbogbo ìlú ló máa mọ nǹkan tá a ti sílẹ̀ ló máa mọ nǹkan tá a ti sílẹ̀. àwọn wèrè wo ni wàá ń kan lẹ́kọ̀ọ́ wàá jẹ́ wèrè kì í ṣàwárí wèrè ìlérí tó lé sí ọmọ ọba ó gbàgbé sẹ́yìn lẹ́ ń wá mi ẹ káàbọ̀. gbogbo nǹkan tá a ṣètì lè fi jogún bá inú bọ̀ wá bọ̀. Adéṣẹwà Adéṣẹwà ó ti ṣubú bẹ́ẹ̀. ẹ tó lè mọ́ wọn ẹ tó lè mọ́ kí ló ń ṣe kí ló ń ṣe kí ló ń ṣe. wọ́n wá nú ààfin. Adéṣẹwà wọ́n wá nú ààfin mi wọ́n á bá mi sọ ọ̀rọ̀ tí ò mọ́pọlọ dání. tójò bá ń rọ̀ ìlú gbọ́dọ̀ mọ̀ ṣẹ. Adéṣẹwà báwo ló ṣe ṣe ẹ́ báwo ló ṣe ṣe ẹ́ sọ fún mi Adéṣẹwà báwo ló ṣe ṣe ẹ́ sọ fún mi sọ fún mi báwo ló ṣe ṣe ẹ́ ẹ̀yin alálẹ̀ má má wò mí ràn Adéṣẹwà báwo ló ṣe ṣe ẹ́ bá mi sọ̀rọ̀ mi ìyá rẹ̀ rè bá mi sọ̀rọ̀ Adéṣẹwà báwo ló ṣe ṣe ẹ́ Adéṣẹwà bá mi sọ̀rọ̀ Adéṣẹwà Adéṣẹwà bá mi sọ̀rọ̀ mi ìyá rẹ̀ rè bá mi sọ̀rọ̀ Adéṣẹwà báwo ló ṣe ṣe ẹ́ ẹ̀yin alálẹ̀ má má jẹ́ fojú sunkún ọmọ báwo ló ṣe wá ń ṣe é báyìí Adéṣẹwà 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 bá mi sọ̀rọ̀ àwọn wo níbo àwọn wo ló ń wá wọn sí Adéṣẹwà Adéṣẹwà ẹ̀yin alálẹ̀ má má wò mí ràn ẹ má má jẹ́ fojú sunkún ọmọ àwọn wo ló ń wá wọn sí ẹ Adéṣẹwà ilé ibo Adéṣẹwà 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 kábíyèsí Adéṣẹwà kábíyèsí. ẹgbẹ́ mi tá a bá ní àkànwó mọ̀ nípa àìsàn tó ń ṣe Adéṣẹwà ibo láìsàn yìí ti wá gan-an. ẹ wo gbogbo ìlérí tí àkànwó ṣe fún Adéṣẹwà ọmọ ọba ó kàn ń pariwo ẹnu lásán ni àkànwó tó jẹ́ pé kò lè dá pa ìrà rẹ̀ ṣé òun náà wá sọ pé ó fi àárẹ̀ ṣe ọmọ ọba Adéṣẹwà ni ẹ wo ọ̀rọ̀ yìí ó sún sí nílẹ̀ lọ ó búrọ̀ sí. ẹ̀yin ẹlẹgbẹ́ mi kẹ́dẹ̀ máa wá wò ó àkànwó ò lè dápa adìyẹ lásán yóò kàn máa ṣe filengu láàrin ìlú pọ̀. mo dẹ̀ máa ń sọ mọ́kànwó ṣùgbọ́n kò pọ̀
adéṣewà tó jẹ́ wípé jẹ́jẹ́ rẹ̀ ló máa ń lọ Bẹ́ẹ̀ni. kò kí kọjá àyè rẹ̀ ọmọ tó jẹ́ pé ó ní ìrẹ̀lẹ̀ ayé mà níkà. lóòótọ́ ni ayé mà níkà o tó jẹ́ wípé adéṣewà ọmọ ọba tí kì í mọ wàhálà kankan sí elédùà yóò kó ọyọ kó ní lásìkò tó wà yìí o. ẹ wò ó ẹ tẹ̀ jẹ́ apá ọ̀rọ̀ adéṣewà àti kí tẹ̀lé Àkànwó kò sí ọ̀rẹ́ mi làákàyè ò ní pin èké ẹ jẹ́ apọ̀rọ̀ wọn sí Bímpé Adébímpé àwọn ilé ijú mi wà ṣègbó ni wà sọ́wọ́ ni ò rí mo ṣe ń fojú sọ tí mò ń para sọ tí mò ń fi gbogbo ẹnu sọ kò ṣàyà lọ́ọ̀dẹ̀ mi. nínú ọ̀rọ̀ bàtàbàtà tó wà nílẹ̀ yìí ṣé ìyìn ló tún wá kàn. ẹ wo ẹyẹ mi ò jẹ ṣọ́ọ̀ irú yìí ló yára tó máa sùn. má wo bẹ́ẹ̀ wo kàwé mi Àdìgún ló máa dájú ẹgbẹ́ yìí. Àdìgún ìkànnà kan ń ṣe tá a tí ì mọ bẹ́ẹ̀ tá a yanjú rẹ̀ sí ìwà Àkànwó Àdìgún o tún fẹ́ ṣèmí. wo tó bá gbére àbó ní bá gbére ìfẹ́ o làkọjá adéṣewà pẹ̀lẹ́ bó o lára tún wú yàtọ̀ pẹ̀lẹ́. Rọ́mọkẹ́ bá ń gbàgbó òun wà. mú àgbo kára rẹ bá lè yá kó lè jẹun okùnú la fi ń gbé tìta kára rẹ bá lè le. mo tẹ̀ ní ìròyìn ayọ̀ kan fún ọ. kábíyèsí ti pe ẹ̀gbọ́n rẹ̀ Adébọ̀wálé ó lóun máa dé lọ́la tó bá ti dé kó bá ẹgbẹ́ bọ̀ kára rẹ̀ dà yá. ara rẹ̀ á yá ọgbọ́n ọkọ mi ara rẹ̀ á yá ó sàmọ babaláwo ilé yẹn fa ó ti lóun ọmọ bóògùn rẹ̀ dá lójú ara ó dẹ̀ kú lọ́wọ́ àbá ìgbé ẹ̀kọ́ ọkọ̀ pẹ̀lẹ́ ara rẹ̀ á yá tí ó ti gbọ́ pẹ̀lẹ́. ọmọ òun dà gbọ́ngbàgbò wà jẹ́ lọ bá ẹgbẹ́ wa tí ó ti gbọ́ pẹ̀lẹ́ ọkọ kó mára dá o tí ó ti gbọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbórí sí dáadáa kó mára dá mò ń bọ̀ mo ti fẹ́ gbé dé o. Arugbo ọjọ́ arugbo ọjọ́ Ọlọ́run máa jẹ̀mú ìgbàlàwọ̀ arugbo ọjọ́ ló jẹ́. ní tiẹ̀ gbọ́ pé àmì ti pé òun gan ti lọ́wọ́ inú ẹgbẹ́ àwọn ọmọ oníyàwó yàwó rẹ̀. ọmọ ẹ ti láìkí owó lọ nítorí owó ló máa jẹ́. tó bá tiẹ̀ jẹ́ pé owó nìkan ni ìbá sì san ǹjẹ́ mọ̀ pé àwọn èèyàn ló fi àwọn èèyàn rúbọ kí wọ́n pààyàn síta mẹ́ta kí wọ́n yọ ọkàn rẹ̀ kí wọ́n yọ nǹkan lára èèyàn ǹjẹ́ mọ̀ pé àwọn ìrúbọ tí wọ́n máa ń ṣe tí wọ́n fi ń ṣe gáà èèyàn. ẹ tiẹ̀ wá mo tiẹ̀ ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ kí ni ìtumọ̀ ìrúbọ àti ìdánwò? ìrúbọ sí Ọlọ́run àti ìdánwò máa ń gbé ọ̀rọ̀ ìyẹ̀wò lójoojúmọ́ sí dáadáa ní. bọ́dà wálé ìrúbọ sí Ọlọ́run nígbà nínú májẹ̀mú láéláé láti gbọ́ nípa ìrúbọ sí Ọlọ́run ẹni tó sì rúbọ jù tí Ọlọ́run béèrè ẹbọ rírú ní ọwọ́ rẹ̀ òun ni Abraham bàbá ìgbàgbọ́ ẹ ṣeun. ní àkọ́kọ́ Ọlọ́run sọ fún Abraham pé kó rúbọ sí òun Abraham rúbọ sí Ọlọ́run ó gbẹ́bọ lọ sí oríta mẹ́ta Ọlọ́run sọ fún Abraham pé tó bá ti gbé ẹbọ yẹn síbẹ̀ òun ti ká ohun tó ń ṣe Ọlọ́run òun á wá jẹ ẹbọ yẹn Abraham wò pé ẹbọ Ọlọ́run máa jẹ ẹbọ òun tẹ̀ fẹ́ ríran wò Abraham ṣe kí ni ó lọ lúgọ sẹ́gbẹ̀ẹ́ kan òun wò nígbà tó gbé ẹbọ yẹn kalẹ̀ tó lọ lúgọ sẹ́gbẹ̀ẹ́ kan àwọn ẹyẹ sọ̀kalẹ̀ láti ojú ọ̀run wọ́n bẹ̀ sí jẹ ẹbọ yẹn wọ́n ń jẹ Abraham wá sọ pé ẹbọ tèmi fi owó mi tí mo fi pèsè rẹ̀ Abraham mú òkúta ó bẹ̀ sí jù fún àwọn ẹyẹ wá lé wọn lọ bó ṣe lé wọn lọ lọ́lọ́run wá kọ̀ sí i ó sọ pé Abraham mo ní kó o gbẹ́bọ kalẹ̀ fún mi ó gbé ẹbọ yẹn kalẹ̀ ó tún lé mi kó o ń di ẹ
láti bẹ̀ ní Abraham ti wọnú ìdánwò ìrúbọ tí Ọlọ́run wá béèrè lọ́wọ́ Abraham lẹ́lẹ́kejì tó fi rà á padà òun ni nígbà tó sọ fún un pé kó mú Isaac ọmọ rẹ̀ kó lọ fi rúbọ fún un. Ìyá ẹ̀rí nǹkan bọ̀rọ̀ wálé nígbà tí Abraham wá mú ọmọ rẹ̀ Isaac ó ti gbé e débẹ̀ ó ti tó igi ó ti ṣe gbogbo nǹkan ó wá gbé ọmọ rẹ̀ Isaac sórí rẹ̀ ó mú àdá ó fẹ́ tì í bọ̀ ní ọrùn. Ọlọ́run wá pọ̀ sí pé òun rí i nísìn pé ó ṣe kí ni ó gba àwọn Ọlọ́run gbọ́ ó gbàgbọ́ ó gbọ́ràn sí ìrúbọ tí òun béèrè lọ́wọ́ rẹ̀ nísìn kó gbé ọmọ ẹ̀ kúrò lórí igi ó wá fi ẹran kan hàn pé kó fi ẹran yẹn rúbọ. Ṣùgbọ́n gbogbo èyí tí mò ń sọ fún yìí nínú májẹ̀mú láéláé ni Jésù Kristi ti wá ó ti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ lórí igi àgbélébùú ó sọ pé ohun gbogbo ó parí ó ti fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe ètùtù fún wa. Ọlọ́run tìkára rẹ̀ ó fi ọmọ rẹ̀ tí ń ṣe Jésù nìkan ṣoṣo ó fi rúbọ fún wa. Nítorí náà kò sí ìrúbọ mọ́ pé mo fẹ́ gbé ẹbọ kan mo fẹ́ pa ẹran kan àbí kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. mo kẹ́yìn lọ́nà yẹn ni pé Jésù ti fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe ìrúbọ ẹ̀ṣẹ̀ wa. ó tán kò sí ẹbọ mọ́. Joshua kílẹ̀ rí sí ọ̀rọ̀ tí ọ̀dà David sọ. màá kí ọ̀rọ̀ wọn lẹ́yìn ni nítorí bí a ti ṣe dán bí Ọlọ́run ṣe ti ṣe dán Ábúráhámù wò bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni a ṣe dán Jóòbù olóòótọ́ tí èṣù fúnra rẹ̀ ti ṣe alárìnkiri ó rí wípé olóòótọ́ ni òun fúnra ẹ̀ ló lọ fi ẹ̀sùn ẹ̀kan Ọlọ́run pé ẹni tó ní ojú lóòótọ́ èyí tó rí lólóòótọ́ nínú ayé èmi fẹ́ gbé ìṣòro kọlù bóyá ó máa dúró lórí òdodo ó máa jó lódodo yẹn síbẹ̀. Ọlọ́run dẹ̀ mọ Jóòbù ó fún èṣù láàyè láti dán Jóòbù lẹ́yìn ọ̀rẹ́yìn gbà tó dán Jóòbù ó ní lára ó gba gbogbo àwọn nǹkan ní ẹ̀ ó gba gbogbo àwọn dúkìá ẹ̀ síbẹ̀síbẹ̀ Jóòbù kò fi wèrè pé Ọlọ́run lẹ́yìn ọ̀rẹ́yìn nígbà tó jó lóòótọ́ Ọlọ́run dá gbogbo àwọn ìkólọ rẹ̀ padà ní ànító àti àníṣẹ́kù. Ìyẹn ni wípé Ọlọ́run ti kálára rẹ̀ máa ń fún èṣù ní àǹfààní láti dẹ́ni ẹ̀ láti lè mọ̀ wípé ṣé ó dúró àbí kò dúró. Ọlọ́run tóbi lọ́wọ́. Ká má fọ̀rọ̀ lẹ́sọ̀ mo ti ẹ̀ gbàgbé kábíyèsí pè mí lánàá wọ́n sọ pé ara àbúrò mi ò yá pé kí n wálé kí n ṣe máa nílò láti lọ lọ́la mo ti ẹ̀ gbà Ọlọ́run ní kí n rántí sí láti sọ fún mi máa nílò láti lọ lọ́la. Bóyá ó serious bàtí tí wọ́n fi ránṣẹ́ pé ó serious kó lọ pàlú àfà. Àmì tó bá dọ̀ kó pé wà no problem. àgbọ̀ yóò ṣe máa bá wọn lọ. abúlé ẹ̀fọn wà lọ́dọ̀ wa. kán lọ kán padà ìlú ti dùn ẹyin. kán lọ kán padà náà. Arugbo ọjọ́ Arugbo ẹkú ètò ọjọ́ Ọlọ́run máa ń àwọn alálẹ̀ ló ń bá wa. bí gan ó ti wá gbẹ̀ tí yí padà àbí àti tó gbà wo tí àìsàn yìí ti ń ṣe àbúrò mi Adéṣẹ́wà. kì í ṣe nǹkan tó ti pẹ́ títí náà kété tó ti bẹ̀rẹ̀ náà mo pè ọ́n ó kàn jẹ́ pé ọwọ́ tí àìsàn yìí mú wá ó rúni lójú ó bá ní lẹ́rù jọjọ. Wá báwo lẹ ṣe ṣe gbà tẹ́ ẹ pè mí pé kí n wá mi ò sá mọ nǹkan tí mo fẹ́ wá ṣe nípa ẹ̀ kò yé mi. bí a ti ń bi nínú ní kété tí ọ̀rọ̀ àìsàn ti bẹ̀rẹ̀ ni mo ti ránṣẹ́ pé gbéléyàn fà ó gbé Ifá janlẹ̀ ní Ifá sì sọ̀rọ̀ Ifá ní ìwọ ló gbẹ́bọ lára rẹ̀ ọba yá mo fi pè ọ́ torí náà. Kábíyèsí o àwọn àwàdà yìí ṣá kí lẹ sọ pé ó sọ. àní ìwọ ló bá àbúrò rẹ̀ gbẹ́bọ lára rẹ̀ ó fi yá. gbà tó wá tí gbéléyàn wá sọ bẹ́ẹ̀ kí lẹ́yìn wá sọ. náà mo ṣe pé ọ. ó yẹ kí ẹ ti sọ fún wípé mi ò lè gbẹ́bọ. ṣé bí ìjọ́ kẹ́ni àná tí mo wá sọ́dọ̀ yín bí mo gbọ́ wọn á wàásù Jésù Olúwa fún yín èmi tí wọ́n á wàásù Jésù fún yín ṣé ẹ rò wípé mi á tún wá gbẹ́bọ. gbọ́ mi. sórí ntàgbàlagbà jókòó tó ń rí bọ́mọdé bá gorí pẹpẹ kò lè rí nǹkan kan ọ̀tọ̀ ní ṣẹ́ṣẹ́ ọ̀tọ̀ sí ni ti Jésù. bàbá mi sórí èmi ò kọ̀rọ̀ sáwọn sí bá mi lẹ́nu. kábíyèsí tó bá jẹ́ tàdúrà ni mo lè bá àbúrò mi gbà ṣùgbọ́n pé ká gbẹ́bọ. bọ́ mi ó de Adébọ̀wálé. kábíyèsí ṣé mo ti dé mo fẹ́ lọ. ó wàá fi mí sórí ìjókòó. mo wà nú yẹ̀wò ṣùgbọ́n mi ò lè gbẹ́bọ. Débọ̀wálé
Adébọ̀wálé. Ọ̀rọ̀ yà bù mí. Irọ́ ọlọ́pàá ó gbé ẹbọ ó gbé. Adébọ̀wálé ọkọ mi. Mo ti wò ẹ́ ní gbogbo àgbàlá lọ, mo ti mọ̀ pé atẹ́gí náà wá sí. Gbàtẹ́gùn. Ọ̀rọ̀ tí gbélé yan fásọ. Olórí ṣe rí tí a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà ibi pẹlẹbẹ báyìí náà ló máa fi lélẹ̀ mi ò lè gbé bọ̀ mo sọrí gbẹ́bọ̀. Adébọ̀wálé. Adébọ̀wálé. mo lè gbẹ́bọ̀. Adébọ̀wálé. mo lè gbẹ́bọ̀. Adébọ̀wálé àbúrò rẹ ló máa ń sọ ń pa rẹ̀. mo lè gbẹ́bọ̀. Ògún ẹyẹ ọkàn ṣoṣo tó dẹ̀ ní náà nìyẹn kò sí mi mọ́ o. Adébọ̀wálé. Adéṣẹ́wà. Ìyẹn láti tàbí wọ́n máa jẹ fojú sí fún ọmọ. Adéṣẹ́wà. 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 Ní ọmọjọ́ mi o. Kábíyèsí. Kábíyèsí. Ẹ̀yin alálẹ̀ ṣe o, ẹ̀yin alálẹ̀ ṣe o, tẹ́ ẹ̀ jẹ́ fojú sunkún ọmọ ẹ ṣe o, ẹ̀yin alálẹ̀ ṣe ń gan o. Iṣẹ́ ilẹ̀ wa ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Iṣẹ́ àgbẹ̀ iṣẹ́ ilẹ̀ wa ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Wé kíkọ́ àní iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Àní kò ṣiṣẹ́ yóò máa jalè. Ìwé kíkọ́. Nítorí pé ohun ètùtù lẹ́bọ̀. Ohun ètùtù lẹ́bọ̀. Mo máa rógo o, mo máa ṣìyàn báyìí nílé ayé mi o. Kí ló á ṣe é tó káwọ́ gbéra báyìí tó ń wò bí ó kan òdì. Ṣọ́rọ̀ tó wà lẹ̀ sí òtó ọ̀rọ̀ Adébọ̀wálé àti Adéṣẹ́wà tí Adébọ̀wálé bá akẹ́kọ̀ọ́ wípé wò ní gbé ẹ bá gbé ẹ bọ nítorí pé ó ti lọ gba ẹ̀sìn àjèjì kan ṣé kò tó rò? Ó tó rò láti ọdún tí mo ti mọ̀ ó sọ̀rọ̀ tó ní làákàyè ṣùgbọ́n èní mo rí pé làákàyè ẹ pé púpọ̀ lóòótọ́ ni ó tó rò. Ẹ wo èmi ń lọ létè mi o. Mo ló yá ó ti yá náà ni ọ̀pọ̀ lẹ́pàá pupa fún yá máa lọ sílé. Ìwọ ni wàá lọ sọ́dọ̀ bàbá ní kò wàá là gbówó iṣẹ́ tá a ṣe o. Torí èmi náà là mọ́ rán sí náà ọmọ náà là rán sí náà olóko lọ́dọ̀ bàbá ní kòkó odóko ò ti tẹ́ èmi ní màá gbowó. Adébọ̀wálé ẹ̀gbọ́n mi ẹ sì jọ kẹ́ bá mi bẹ́ẹ̀ bọ̀ àbí oṣù àìṣó tẹ́yìn lọ́rùn. Adéṣẹ́wà àbúrò mi ohun èmi náà kí wèrè mi jájà ṣùgbọ́n ọ̀nà ọjà ló jì mo ti dẹni àtóbì bíbélì dẹ̀ sọ ó ní kò sí ẹni tó fọwọ́ lé ohun èlò ìtúlẹ̀ tí ó bojú ẹ̀yìn tí ó yẹ fún ìjọba lọ́rùn ṣùgbọ́n mo fi dá ẹ lójú wípé
ọlọ́run tó gba Ṣádárákì, Méṣákì àti Àbẹ́dínígò nínú iná ìléru ní ọjọ́ wọn ni ó máa wò ẹ́ sàn. ẹni tó yọ Dánẹ́lì jáde nínú ewu kìnìún ó máa wò ẹ́ sàn, ó sì wà lórí ìtẹ́. láti gbà tẹ́ ti dé orin kan náà tẹ̀ nǹkan náà nìyẹn kò sì sí yàtọ̀. má bẹ̀rù, Jésù tó wà lórí ìtẹ́ ó sì wà síbẹ̀, ó sì ṣiṣẹ́ ìyanu. mo gbàgbọ́ pé Jésù yà wò ẹ́ sàn. má bẹ̀rù, ó máa wò ẹ́ sàn. mo mọ̀ kó sì wà síbẹ̀. Jésù bá mi wo àbúrò mi sàn. Jésù. Bá mi wò sàn. Ọlọ́run mi, mo ké pè ọ́, ó yẹ kó dá mi lóhùn. Kí ló ń ṣẹlẹ̀? Mo ké pè ọ́, ó yẹ kó dá mi lóhùn. Ṣé bó sọ pé ẹni tó bá gbójú lé ọ kì í jogún òfo? Mi ò gbọ́dọ̀ jogún òfo, kò jọ. Ó tiẹ̀ dáa ẹni tí à ń wá lọ ọ̀nà là ń pè Adébọ̀wálé ṣé o mọ̀ ipò ọmọ àlè ọmọ àlè ni ẹ̀ kí ló pa níhà ọ̀rẹ́ rẹ̀ ọ̀dọ̀ rẹ̀ mò ń bọ̀ tí mi ò tẹ́ mọ̀ pé ó wà pẹ̀lú ọmọ àlè jákujàku yìí ó rí pé inú rẹ̀ ń bí mi ká ní mo nírú ẹ̀ nínú mọ̀lẹ́bí mi ni fúnra mi ni wọ́n ti fi ọwọ́ mi ni wọ́n fi gbébọn wọ́n fi yanjú rẹ̀ dànù. Àdìgún farabalẹ̀ náà eléyìí ọmọ àlè yìí látọjọ́ tí ìyá rẹ̀ ti bí i sínú ìlú yìí tí mo ti lọ wọ̀ láàfin mo ti mọ̀ pé eléyìí ọmọ àlè yìí ṣódìgbà tí Adéṣẹwà àbúrò rẹ̀ ṣódìgbà tó bá kú ó dìgbà yẹn kó tó lọ ṣe nǹkan tí wọ́n ní kó ṣe. wo yóò fi àbúrò ẹ yóò fi ṣàbúrò. rárá o ó lè má búrò tèmi kó fi ṣe àbúrò tiẹ̀ ó jẹ́ tètè lọ ṣe nǹkan tí wọ́n ní kó o ṣe. kó wá sọ pé ó gba ẹ̀sìn àjèjì kan ó wá sọ pé ẹ̀sìn kan ló kó má ṣe ẹbọ. Adébọ̀wálé ó máa rí wèrè àbí ó máa tọ́ wèrè nǹkan dẹ̀ máa ṣe ọ́ tó bá lọ ṣe nǹkan tí wọ́n ní kó o ṣe. ó wá dúró bá wá forí ẹ̀ ẹ̀wẹ̀lẹ̀ ọmọ yẹn gbani lókè gbani tó fẹ́ jẹ ewé ńlá. ẹ jẹ́ ká fi wèrè lẹ́jà ẹ já lọ jàre. wo má lọ gbẹ́bọ kó o jẹ́ kí ara àbú. Balógun kábíyèsí o. ìlú yóò gbé ọ àní tó dùn rẹ mọ́lẹ̀ àṣẹ àwọn lálẹ́ àṣẹun ẹgbẹ́ ọ̀rọ̀. ayin àgò láàfin o ẹ ǹlẹ́ kábíyèsí ẹ kú ìtòlú ìlú yìí á gbè wá àwọn alálẹ̀ á bá wa ṣe inú mi dùn pé mo bá ẹ̀yin olóyè lórí ìjókòó ẹ wo ń bọ̀ wọ́n ní àwọn làádẹ́ẹ̀dẹ́ wọ́n sì ní kójú má rí bi gbogbo ara lórogún ẹ̀ kábíyèsí ti ń finá sórí òrùlé sùn o kábíyèsí ó kù ọjọ́ méje báyìí kí Adéṣẹwà ọmọ yín kó lò lórí òkè ìpẹ́ ẹ̀yin olóyè ẹ yá bá ọba yín sọ̀rọ̀ níbi títí ń gbọ́ kó má fojú sunkún ọmọ mo ti ṣe tèmi o kábíyèsí ẹ wo lélẹ́yìí tí Ifá ti sọ tọ́pẹ̀lẹ̀ sì ti jẹ́ àmọ̀ pé ẹbọ nìkan la máa gbé kò sọ́nà míì mo wí tèmi tó o àwọn ṣetán ti ń relé o kábíyèsí o lẹ́yìn ẹ̀fà ṣé báwọn náà ni. kábíyèsí. nípa ọ̀rọ̀ tí Gbéléyànfà sọ lórí Adébọ̀wálé kábíyèsí ipa wo lẹ ti sà lórí ẹ̀ kábíyèsí. kábíyèsí lóòótọ́ ni ilá yìí ga igi lérè lọ ṣe bẹ́yìn lẹ bí kábíyèsí
ó yẹ kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe bá ọmọ yín sọ̀rọ̀. kábíyèsí lógun lẹ́rù bá kọ tó kọ ẹlẹ̀ ó níbi àgbẹ̀ ṣì ẹ fi ọkàn balẹ̀ àmọ́ kẹ́ ẹ máa wo ọ̀rọ̀ gbélé yan fáyì òwí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni o kì í sọ kó mọ̀ rí bẹ́ẹ̀ àfi kẹ́ ẹ wá nǹkan ṣe sí ọ̀rẹ́ àfi kẹ́ ẹ wá nǹkan ṣe sí. ẹ̀yin olóyè ẹ rí gbogbo ìgbìyànjú mi lórí Adébọ̀wálé nítorí kó lè bá àbúrò rẹ̀ gbé ẹbọ pàbó ló mọ̀ ń já sí gbogbo ìgbà tí mo fi ju abẹ̀bẹ̀ sókè ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ibi pẹlẹbẹ náà ló fi lélẹ̀. kódà ó sọ ọ́ di ọ̀rọ̀ agídí ẹ má wò mí rẹ̀ yín kábíyèsí ó má tójú sí mi. ṣé bẹ́ẹ̀ yín lẹ bí ẹ lọ́gbọ́n àgbà kẹ́ ẹ fi bá a sọ̀rọ̀. bẹ́ẹ̀ ni kábíyèsí ṣé bẹ́ẹ̀ yẹn àgbà náà lẹ wí ń pè nǹkan tó mọ tí àgbà fi ju ọmọdé lọ àìfi hàn. kábíyèsí a fi máa ń hàn nígbà míì ṣùgbọ́n àìgbélé lọ́wọ́ ni. ó dáa náà bí náà ò bá tán láṣọ ẹ̀jẹ̀ ò kí ń tán lé nǹkan náà n ó tún gbìyànjú sí n ó gbìyànjú ẹ̀yin náà má wàá wò mìíràn yóò dáa fún ìkànnú àwọn ọmọ yóò wà ní sẹ́kù. ẹ̀yin ayé ẹ jẹ́ kẹ́bọ̀ rú ẹ jẹ́ kẹ́bọ̀ dà kẹ́bọ̀ dòdì ọ̀run kẹlẹ́lẹ́ eléyìí ò gbọ́dọ̀ mú mi o torí pé àdáṣe ní mú wọn ìgbà ò gbọ́dọ̀ mú wọn eléyìí kò gbọ́dọ̀ mú mi o k'Adébọ̀wálé gbé ẹbọ yìí ní àgbéyé. Májẹ̀mú ìṣáájú kò bá ti ní àbúrò àkìbá má ti wá ayé fún májẹ̀mú tuntun. Nítorí pé ohun ètùtù lẹ́bọ̀. ọ̀dọ́kùnrin nù. Ohun ètùtù lẹ́bọ̀. Ohun ètùtù lẹ́bọ̀. Ohun ètùtù lẹ́bọ̀. Láì sóhun ètùtù ẹbọ ò lè fi ẹbọ ò lè gbà ó. Ohun ètùtù lẹ́bọ̀. Àti mewúrẹ́ wá àmàgùntàn wá. Ohun ètùtù lẹ́bọ̀. Síbẹ̀síbẹ̀ ẹbọ ò fi ẹbọ ò gbà ó. torí pé ọkọ̀ ọ̀tá kan kì í ká ìdí òsì. sórí lúbúlúbú ọwọ́ rẹ yìí á jò pọ̀ á kó àwọn nǹkan kan sí ó máa fi fọ́kọ di alágbára rẹ. nǹkan tẹ́mi àti kábíyèsí ń bọ̀ ọ̀sán nìyẹn. ọ̀yà gbé lẹ̀. wàá gbé ẹ̀gbọ́n náà báyìí gbé dìde máa lọ o ọgbọ́dọ̀ wẹ̀ ọ̀yà èso ọgbọ́dọ̀ wẹ̀ ọgbọ́dọ̀ wẹ̀ ọgbọ́dọ̀ wẹ̀ dúró sí igbá tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ọ̀ka rẹ̀ ọ̀yà tẹ̀síwájú. ẹ̀yin ìyá ẹ jẹ́ ojú mú iṣẹ́ o torí pé àdáṣe ní ń mọ́ ìbá ò gbọ́dọ̀ mú ọmọ ènìyàn ẹ jẹ́ ojú mú iṣẹ́ o. ibi awúdalẹ̀ ọ̀rọ̀ kù sí múlẹ̀. àìsàn parí lórí agbègbè. bẹ́ẹ̀ ni àwọn ìyá ló kó wa máa wò lọ. aṣọ ìkẹlẹ tí fàyà. sí ìbojú ẹ̀ṣẹ̀ máa ń lọ rárá o ọmọ ọwọ́ ìkú lójú ọwọ́ bẹ́ẹ̀ ni ọmọ ẹsẹ̀ ìkú lójú ẹsẹ̀ ikú ìpadà lójú náà Adébọ̀wálé Adébọ̀wálé irọ́ ni o Adébọ̀wálé. arúgbó ọjọ́ arúgbó ọjọ́ ọlọ́run máa jẹ mí fún ìbálòpọ̀ arúgbó ọjọ́ Jésù mi ò ní jẹ́ gbé ẹbọ kí wọ́n gbàgbé sùn lọ síbi ìṣá. kábíyèsí orí òun ilẹ̀ ṣe èyí lọ́jọ́ keje tí ìdílé yan bá dà
wípé mi ò jókòó tẹ̀tẹ̀ lórí ọ̀rọ̀. kábíyèsí o. kábíyèsí o kábíyèsí o kábíyèsí o orí adé òkè ọ yóò dáa fún ọ àwọn tó ní ò ní fojú sunkún. débọ̀ wálé kábíyèsí pẹ̀lẹ́ o ti bá mi bá a sùn. kábíyèsí ẹ má fòyà ara àbúrò Adébọ̀wálé tí í ṣe Adéṣẹwà ara rẹ̀ yóò yá ara rẹ̀ yóò yá. dúró ó ti Adébọ̀wálé ti gbà láti bá a gbé. ẹ má fòyà ṣé lóòótọ́. ṣùgbọ́n nǹkan ṣo tí mo mọ̀ ní pé ara Adéṣẹwà yóò yá. ntí gbélé dafa sọ fún wa náà nù ó ní bó bá ti lè bá a gbẹ bọ lọba tán. bẹ́ẹ̀ni èdè sì lọ́jọ́ pé èdè gangan lọ́jọ́ pé. ẹ ní láti fòyà ara Adéṣẹwà yóò yá. kábíyèsí ẹ ti ẹ fi kalẹ̀ sí iná. àbí kí n fi kalẹ̀. ẹ má wọrí. kábíyèsí kábíyèsí gbélé dafa. ìyín ilẹ̀ wà. ìyín mọ wa. tán bá ní ká lọ pé bí ti rí wá bí ti rí rèé o kábíyèsí èní ló pé ọjọ́ ìkeje tí mo dá pé Adéṣẹwà ọmọ yín tó wà ní ipò àìsàn ó máa dágbére fáyé kò burú kò bàjẹ́ lẹ́nu pé kẹ́ ẹ máa lọ yọwọ́ pósí kẹ́ ẹ máa lọ gbẹ́ kòtò tẹ́ ẹ fi sin. Ifákẹ́mi sọ́lá àkọ́bí ọmọ rẹ̀ tó. wọ́n ti sọ fún mi wọ́n ti sọ fún mi wípé kí ni wọ́n ti sọ fún mi àti wípé ta ni arúgbó ọjọ́. Adéṣẹwà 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 dìde. bàbá mi lè dìde. àṣẹ Ọlọ́run ọ̀gá ògo dìde. bàbá mo mà ti dìde ara mi ti yá báwo ló ṣe ṣẹlẹ̀. ara rẹ̀ á yá àdúrà rẹ̀ gbọ́n rẹ̀ Adébọ̀wálé òun ló gòkè tọ̀ mí wá ó tilẹ̀ jẹ́ pé ó ti ń gbàdúrà tipẹ́ tá a sí ọ̀run mọ́ àdúrà rẹ̀ láti fi dán ìgbàgbọ́ rẹ̀ rò ẹ̀gbọ́n rẹ̀ ṣiṣẹ́ takuntakun ó gba àdúrà ọ̀run sì ti gbọ́ àdúrà rẹ̀ ìtorí ẹ̀ ni mo ṣe wá láti wá mú ẹ lára dá ìwọ náà ǹjẹ́ o rántí. má ṣe yọnu má ṣe yọnu pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. káwọ lẹlẹ báwọn gbèdé ní kò bá wa láti ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá ẹ rọra o. pẹ́ẹ́nì tí wọ́n ti. torí ẹ̀ la ṣe mo ṣe wá láti wá mú ẹ lára dá torí ìwọ náà jẹ́ ọmọ oníwà rẹ̀lẹ̀ kò tẹríba babaláwo ìlú yín gbélé yanfá òun ló fi àìsàn yìí ṣe ọ́ ó ti mọ̀ pé tóun bá fi àìsàn yìí ṣe ọ́ kábíyèsí agbé ẹ wá òun á wò ẹ́ sàn nítorí ẹ̀gbọ́n rẹ̀ Adébọ̀wálé ó ti sọ̀rọ̀ Ọlọ́run fún kábíyèsí kábíyèsí sì ó ti ń kẹ̀yìn sáwọn òòṣà torí ẹ̀ ní babaláwo ìlú yín ló fi àìsàn yìí ṣe ọ́. bàbá ta ni. èmi ni tí ń jẹ́ èmi ni ẹ̀kẹrin nínú iná ìlérò àdàgbà máa dẹ́gbà arúgbó ọjọ́. arúgbó ọjọ́ àmì máa ti yá. arúgbó ọjọ́. bẹ́ẹ̀ ni arúgbó ọjọ́. kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kábíyèsí o bàbá wa. èmi ló tún dé kí ló tún ṣẹlẹ̀. bàbá ìyá ilẹ̀ wa ìyá ilẹ̀ wa ẹ wò ó bá a ṣe ń lọ la tún lọ
ibo lẹ́yìn tún lọ lè lọ. ẹ wo bàbá. kí ló tún ṣẹlẹ̀. ọmọ Ìfákẹ́mi ọmọ bàbá ni. kí ló ṣe. Ìfákẹ́mi ló bá pariwo ló bá ṣubú jẹlẹ̀ wà lẹ́sẹ̀kẹsẹ̀ ló bá kú. gbélé yan fa. iná máa jẹ mí. má ṣe bá wọn àwọn èyí tó ojú ọgbẹ ìrìdá fáànù. kábíyèsí ẹjọ́ mo ti fọwọ́ ara mi ṣe ra mi. kábíyèsí kò kì í ṣẹjọ́ èmi náà torí pé mo ṣàkíyèsí pé nígbà tí Adébọ̀wálé ọmọ yín wálé ó ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní wàásù òdì fún yín ẹ sì ti bẹ̀rẹ̀ sí ní kọ̀yìn sáwọn onílẹ̀ ìdí nìyí tí mo ṣe dá bí ọgbọ́n tí mo ṣe fi àìsàn ṣe Adéṣẹ́wà. kábíyèsí ẹ foríjì mi. kábíyèsí ṣé ẹ wá rí ẹbọ tí mo ní kí Adébọ̀wálé bá Adéṣẹ́wà gbé ẹbọ fẹ̀mílẹ̀ mi ni torí lẹ́yìn ìgbà tí mo ṣe gbé ìgbésẹ̀ tí mo gbé ní àwọn ìyá wa ń sọ fún mi pé tí Adéṣẹ́wà ò bá ti jáde láyé tí Adébọ̀wálé kò bá ti gbé ẹbọ torí pé nígbà tó bá gbé ẹbọ òun gan máa fẹ̀mí rẹ̀ dípò ẹ̀mí Adéṣẹ́wà lẹ́yìn ìgbà tí àwọn méjèèjì kò sì ti wá kú báyìí kábíyèsí ẹjọ́ wọ́n ní mo máa fi ẹ̀mí mi di. ta ni kú tọ́ síbi ìṣe wa. bẹ́ẹ̀ni akutuku rẹ lọ́dọ̀ ọ̀run. ìjàfà. ẹjọ́ ẹ má jẹ́ n kú báyìí ẹ bá mi bẹ arúgbó kí àbá fẹ̀yìntì ó jẹ́ kí ìkí ẹ̀ dùn. bẹ́ẹ̀ni. sọ bẹ́ẹ̀ náà. Jésù wà ní arúgbó ọjọ́ àbí. bẹ́ẹ̀ni Jésù lárúgbó ọjọ́. kábíyèsí. bẹ́ẹ̀ dàgbà òun yóò jẹran rẹ̀. bẹ́ẹ̀ni kábíyèsí. àṣẹ. kábíyèsí ẹjọ́. kábíyèsí. ó tàn. a ti rí gbogbo ìṣẹ̀lẹ̀ ẹ ti wá rí èrèdí tí mo fi sọ lẹ́ẹ̀kan wípé ara Adéṣẹ́wà yóò yá nítorí Ọlọ́run tí àwa ń sìn ó ti fi yé wa ó lè ti fi dá wa lójú pé kì í ṣe ọ̀nà àbáyọ ní kí ọmọ ní Adébọ̀wálé ó fẹ́ bẹ̀bọ̀. inú arúgbó ọjọ́ ló ti sọ báwọn fẹ́ yín o. bẹ́ẹ̀ nítorí nínú ọ̀rọ̀ rẹ̀ nítorí ó ti sọ fún wa nínú ìwé Hébérù orí kẹjọ ní ẹsẹ̀ keje ipe ìbá má ṣe pé májẹ̀mú májẹ̀mú fífi ẹran ṣe ètùtù májẹ̀mú títa epo sí ojúbọ ìbá má ṣe pé májẹ̀mú yẹn kò fún ní àwọn àgbàmọ́tìwá yìí májẹ̀mú tuntun májẹ̀mú tuntun yìí tá à ń sọ yìí òun ni ọmọ aládé àlàáfíà ẹni ìgbàanì tó ti wà kí ayé kí ó tó wà ọjọ́ bẹ́ẹ̀ ni arúgbó ọjọ́ yìí náà bẹ́ẹ̀ ni. ẹ bá mi bẹ arúgbó ọjọ́ Adéṣẹ́wà Adébọ̀wálé ẹ bá mi bẹ arúgbó ọjọ́ ẹ má jẹ́ n kú báyìí ọmọ mi ògùn náà kì í ṣoṣo. bọ́lá jẹran rẹ. tá ní ìbá wa kú bí ìṣèwọ. bẹ́ẹ̀ ni akutuku rẹ lọ́dọ̀. olórí kábíyèsí ẹ ò ní láti fi oró ya oró nítorí arúgbó ọjọ́ ni ó ti jẹ́ kó yé wa pé ká má ṣe fi búburú san búburú ṣùgbọ́n kí a fi rere ṣẹ́gun búburú. bàbá gbélé yan fá ẹ ti wá rójú ayé báyìí nítorí náà ẹ ní láti fààyè yín fún Jésù. mo ti ṣe tán tí mo bá ti fààyè mi ṣé mi ò ní kú mọ́. bẹ́ẹ̀ ni ẹ ní kúkú kan mọ́ pápá ẹ kọ́kọ́ bọ́ àwọn nǹkan tí ẹ kó sọ́run. ṣáàmù eléyìí ìlẹ̀kẹ̀ oyè lásán ni. bẹ́ẹ̀ ni nítorí pé arúgbó ọjọ́ ni ó ti jẹ́ kó yé wa pé bí àwọn ènìyàn mi tí a ń forúkọ wọn bá rin ara wọn sílẹ̀ tí wọ́n bá gbàdúrà wípé òun yóò gbọ́ òun yóò sì ṣàánú fún wa òun yóò sì wo ilẹ̀ wa sàn Jésù Kristi nìkan ní ọ̀nà àbáyọ. ẹ máa wí tẹ̀lé Ọlọ́run ayérayé Ọlọ́run ayérayé arúgbó ọjọ́ arúgbó ọjọ́ mo jẹ́wọ́
jẹ́wọ́. Mo kọ àwọn ìṣìnà mi sílẹ̀. Mo kọ àwọn ìṣìnà mi sílẹ̀. Mo rí ara mi. Mo rí ara mi gẹ́gẹ́ bí ẹlẹ́gbin níwájú rẹ. Gẹ́gẹ́ bí ẹlẹ́gbin níwájú rẹ. Ṣùgbọ́n mo ti gbà. Ṣùgbọ́n mo ti gbà pé ìwọ ló lè wẹ̀ mí mọ́. Pé ìwọ ló lè wẹ̀ mí mọ́. Nítorí náà. Arúgbó ọjọ́. Jésù Kristi. Tẹ́wọ́ gbà mí. Tẹ́wọ́ gbà mí. Mo gbà ọ́ sínú ọkàn mi. Wá máa bá mi gbé. Wá máa bá mi gbé. Kí àlàáfíà rẹ kó máa bá mi gbé. Kí àlàáfíà rẹ kó máa bá mi gbé. Ní ìyìn àti títí ayé ẹni pẹ̀lú. Ní ìyìn àti títí ayé ẹni pẹ̀lú. Ẹ ṣe àmín. Àmín. Ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Ó tán. Kò jù bá ń lọ. Ṣé kí n dọ̀? Adéṣẹ́wà. Àánú Ọlọ́run ní ṣé pé mi ò ní kú mọ́ báyìí. Ọmọ ìyàwó dà. Ní àbúrò àkìbá máa ti wá ayé fún máa jẹ mọ́ tuntun. Nítorí pé ohun ètùtù lẹ́bọ̀. Ohun ètùtù lẹ́bọ̀. Ohun ètùtù lẹ́bọ̀. Ohun ètùtù lẹ́bọ̀. Láì sóhun ètùtù ẹbọ ò lè fi ẹbọ ò lè gbà ó. Ohun ètùtù lẹ́bọ̀. Àti mewúrẹ́ wá àmàgùtàn wá. Ohun ètùtù lẹ́bọ̀. Síbẹ̀síbẹ̀ ẹbọ òfin ẹbọ òkú gbà ó. Ohun ètùtù lẹ́bọ̀. Ìwà lóhun ètùtù ó. Ọ̀dọ́ àgùntàn ọmọ bíbí kan ṣoṣo.